Olu yo dem won ti do 20 million. E ba so kan o. O ti e o. E so ro soso. Inu le ni won ti gba 20 million lo en ti oga. Ti gbogbo olu yo dem. Oro ni e tin gbo lenu awon ara ilu gbelu. Ibgoho. Ninu palapala. Uncompleted building ti awon ajinigbe Fulani bororo ti won tin gba owo loyan to tun ma payan nibe inu building na ni baba ni wo bayi eri oyan ati mo wa nbe oya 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 e pesa je eh hold up I want Fulani na ni won sa lo lona wi. E wo won. A je bi la ore wa sa pa mo si lo to. A je bi no aro si lo to. O ti le won lo. O ti le won lo. An won le lo. E o. Oya, I'm not going to be able to do that.